evangelist. Yes sir. Ẹ mà kọjọ́ mẹ́ta ẹ mà kú iṣẹ́ Olúwa. Àwa ni yes sir. Mo rí yín ṣé kò. Daddy, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá yín sọ lórí fún sá, wàhálà ti wà sá o. Kódà ìlú ti dàrú sá. Ẹsẹ̀ onígbàgbọ́ ti ń mì. Ìjọ ti dàrú sá. Abóyúnlé òbí wẹ́rẹ́ mọ́. Àgàn wọn tọ́ wà lábùsùn. Kódà tọ́mọ bá lọ sóko, òkú ló ń gbé wálé. Ìsàkóde wa yí wa mọ́. Àwọn àgbà náà dẹ̀ ló wá ní tí nǹkan bá ń ṣẹlẹ̀ tí kò bá yí wa mọ́, a máa súnmọ́ Ọlọ́run. Àmọ́ bẹ́ẹ̀ ti jẹ́ gẹ́gẹ́ bí senior evangelist lèmi àti mọ́mì fi wò pé ká wá béèrè kí ló ṣẹlẹ̀ sá, ó ti sú wa sá. Ó kì í má parọ́, Ọlọ́run ti bá mi sọ lórí ìlú yìí. Mo tẹ̀ ti gbàdúrà, èmi náà ti gbégbèsè. Amúmẹ́rí wípé ẹ̀mí ẹ̀san ló dìde lórí inú ìlú yìí. Ó ti ń gbìyànjú láti wọlé sínú ìlú. Ṣùgbọ́n Ọlọ́run sì ń dá a dúró pẹ̀lú àwọn olùṣọ́ tó wà lójú ọ̀nà. Ṣùgbọ́n in tó wá fa wàhálà yìí, ó túmọ̀ sí wípé ó ti rọ́nà wọlé. Dádì, Ọlọ́run fún wọn wá sá. Bẹ́ẹ̀ni, ó ṣe é ṣe kó lọ́ọ́ máa fi hàn mí nítorí pé inú ìlú yẹn lè gbé. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ó kà yín mọ́nù mi. Ohun tẹ́ ṣe gbọ́dọ̀ máa tẹ̀síwájú náà àdúrà gbogbo àgbẹ̀ láì sinmi àti láì sàárẹ̀. Torí pé ẹ̀mí yìí gangan ó ti lọ kó àwọn ẹmẹ̀wà tiẹ̀ jáde tó ń gba ẹ̀mí àdúrà ọ̀rọ̀ Ọlọ́run ó ti gbà kó lọ́wọ́ olùgbé ìlú yẹn. Ẹ bẹ̀rẹ̀ fún bóòlù ṣe bẹ́ẹ̀. Ẹ sá, ẹ yánu jù mí lọ ní sá o. Ó jẹ́ kí n béèrè lọ́wọ́ yín gangan pé báwo làwọn àwọn ẹ̀mí ẹ̀sán yìí ṣe gbà wọnú ìlú àgbọ̀gbọ̀n, báwo ló ṣe gbà wọlé? Ohun tó ṣẹlẹ̀ ní arábìnrin kan ní ẹ̀mí ẹ̀san ló wọnú ìlú. Láti wọn ní ìlú yìí ṣùgbọ́n wọn lóye ibẹ̀ wọ́n ti gbà bòdè ṣùgbọ́n nílò wọ́n ti gbà bòdè láti dá ara wọn nítorí pé ìtajà sí ọjọ́ wọn ìfàyànjẹ́ ìwà burúkú èyí tó yẹ kó wọn wọ́n ti wà wọn báyìí nísinsìnyí àwọn ìbò rẹ̀ ti wá ṣe tẹ́tẹ́ láti tẹ̀lé láti ṣe tó bá yọ mo ti tó yọ kà mo ṣe tó láti bí yọ lóyún. Ọ̀rẹ́ mi adẹ̀kọ́ oríire ọ̀rẹ́ wa Ṣaléwá o. Ṣaléwá kí ló ṣe Ṣaléwá jọ? Ṣaléwá ti lóyún. Àfìgbà tó lóyún ọmọdún mélòó ni àwọn òdùṣí ni tó ti sáré lóyún bẹ́ẹ̀ yẹn? Tó lè dé gan ọmọ bàbá pẹ̀lú lóyún fún. Ó tẹ dákẹ́jàre ẹ̀ṣọ́ gba yín èwo ti yín kálukú ló ní tiẹ̀ lára kí ni ti yín? Kálukú ni àbí ẹ̀rù ẹ̀ṣọ́ gba yín o pẹ̀lẹ́ o. Irú rẹ̀ tó lè wá fún yín ṣé kò dáa. Ẹ wo ẹ jẹ́ kí èmi fẹ́ lọ pọn mi kí tètè fọ́ sọ́ọ̀pọ̀ tó wáyé ayé wa pọ̀. Wọ́n máa ń sọ̀rọ̀ gidi á máa. Báfúnkẹ́. Ike Báfúnkẹ́ yìí. Gbólóhùn lọ. Báfúnkẹ́. Báfúnkẹ́ yẹn máa lé wò ọ̀rẹ́ mi. Ojú máa di gbogbo ara lò pẹ̀. Ẹ gbà wá o.
òun òbí ti ń gbà yọ sí ọ. ọ̀rẹ́ mi Àlàó. o lè ná rọ́ ló ń pa. Akànní o. oúnjẹ. Sọ́ọ́rí àwọn bàbá wa máa ń pòwe kan. lọ́sọ̀. Wọ́n máa ní ẹni tí a nà tí ò sunkún. Ara ni ìdún o. Ń lù ọ́ délé ọ̀ nílé jẹun. níbi ní tí mo lọ ń jọ sí irú tẹ̀lé mo lù ẹ́ òkè lọ lé ní. Tayò. ẹni ẹ pọ̀jọ́ omi wájú síra rárá. Babalẹ̀. Táyọ̀ fún mi máa. Àní ayò mẹ́jọ ní kò lé ọ lọ́wọ́. àsìkò sí. irọ́ ló ń pa. ẹnu ẹ̀ pọ̀ wo máa wò tiẹ̀ máa dùn ìsìn ìwò bàbá kánú olórí bú mi olórí bú mi tó afẹ́ ìfún mi jọ. tábà yìí ó máa jẹ́. Táyọ̀ fún mi náà. Òun gbọ́dẹ̀ ó wà lẹ́yìn ọ̀rẹ́ rẹ̀. mo tó fẹ́ ṣe tó fẹ́ pè náà nìyẹn. mo tó fẹ́ ṣe náà nìyẹn ẹ̀rí iṣẹ́. ó lè lu. àwọn àwọn tí wà á bá ké. Wọ́n bá tẹ̀ wá gbogbo ẹranko tó lè kàn yàn pa. Débi ìpèsè ìgbín rẹ̀ ni. Bí ìwọ kan bá wá jókòó, ń lù ọ́ tó jẹ́ pé ọlọ́rẹ̀ pokùnso. kò ní dáa fún ọ. Ọ̀rẹ́ mọ̀ kò sí yọ. Bẹ́ẹ̀ ni wọ. màá jẹ́wọ́ fún ọ pé mi kì í ṣiṣẹ́ ọmọ àlè. Ọ pokùnso. Ó yà lọ pokùnso. Ó bọ̀ á pokùnso. Ọmọ àlè ní ọ́. ọ̀rẹ́ mi tí màá ń lò. kí o fi sáré oní tí màá ń lọ. Ọ̀rẹ́ mi. Ó bí ọ̀dà. Ó máa ń sóko kẹ́. Ọ̀rẹ́ mi. Ojúṣe yìí. Ọjọ́ máa rí bí ó gbára lọ ògbó ẹ̀. Aláàdúwà. Àkànní. Ọlọ́wọ́lé Àkànní. Ó máa pokùnso lóòótọ́. Pokùnso báwo? Ìkẹ̀ ènìyàn ni ẹ́. Bá tí o ti bẹ̀rìn, mo ti mọ̀ pé olóògùn ni ẹ́. O ṣojú ìgbẹ́bẹ́ bí ojókòó tó jẹ́ fún ìkẹ̀lẹ̀ ni ẹ́. Orí ẹ lọ́rùn ẹ kò sí ń dà fún ọ. Òun gbàgbà fún ọ náà. Kí ni ṣe ọ́? Ẹjọ́ rẹ̀ kọ́ nígbà mo ti rí pé. Ojú mi kòrókòrò ló ti rí. Farabalẹ̀. Mo ti mọ kólé burúkú ni ọ. Nígbà mo ti mọ pé ọkọ̀ ń kókùn jẹ bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni. Ẹ̀rọ dẹ̀. Wo èmi máa sọ fún gbogbo òlú. Èmi ni máa sọ fún àwọn olóògùn ni ọ. olóògùn ọ̀rọ̀. Kò sí ń dá fún ọ. Bínú bá mi mọ̀lẹ̀ ní pé kí wọ́n lọ kú dànù o. Ẹgbẹ̀dẹ̀ wo èmi ni àwọn èèyàn máa mọ̀ pé kí ni ká ti ṣe. Kí ni sọ lẹ́nu. Ohun tó sin ẹsẹ̀ tí yóò ta èmi ni. Máa kéde fún aráàlú èmi ni. Ó lọ sí. Ibi tó yẹ ká ti bá. Kò sí ń dá fún kò ní yọ. Olórí burúkú. Ẹ̀fún àbẹ́ẹ̀dì. Ìfi ń sọ̀rọ̀ ní pé kó lọ pokùnso, ó sì pokùnso. A sì ń pọ̀rọ̀ yìí lówè, ó sì ń fẹ́ mọ́ lárónú. Gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú. Níbi kíkíkí gan lóríṣun gbogbo rògbòdìyàn yìí. Lánàá mo kọjá lẹ́nu bodè ìlú mo sì rí i pé gbogbo àwọn aṣọ́bodè gbogbo wọn pátá ni wọ́n ti kúrò lẹ́nu bodè wọn ò dúró tá a sì mọ̀ pé bí ò bá ṣaṣọ́bodè ńlùú àlàáfíà ò lè sí ìlú ọ̀hún o ìlú ò lè rọgbọ o ẹ mọ̀ wò kí gan nìdí rẹ̀ táwọn aṣọ́bodè tí wọ́n fi kúrò lẹ́nu bodè bá a bá pọ̀rọ̀ yìí ó ya lóró tó bá lọ ya níbù ń kọ́ ń bo làágbé kà ẹ mọ́ wo gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú àwọn kan lọ sódò àwọn omidan mẹ́ta wọ́n ní kinní kan gbé kan nínú wọn ó déédéé dà fẹ́ẹ̀ rí wọn ò rí mọ́ Àníkẹ́ ọmọ ìyá aláṣọ létí ọjà ó mọ̀ lóyún gbogbo wa la sì ń retí pé ká mọ̀ kí ikú ewu ọmọ àmọ́ ẹ̀yìn ò rẹ̀yìn kí ló ṣẹlẹ̀ Àníkẹ́ mọ̀ padà foyún inú rẹ̀ bólógìní o eléyìí tó wá burú jù àtológìní àtàníkẹ́ àwọn méjèèjì wọ́n sì fò sánlẹ̀ wọ́n kú àwọn ọ̀dọ́ tí wọ́n pokùn so ǹjẹ́ wọn ò mọ tó mẹ́ta lẹ́nu ìjẹta sóní eku ò wá ké bí eku mọ́ ẹyẹ ò ké bí ẹyẹ mọ́ nù ìlú yìí ẹ jẹ́ àtúnwò kó má bàa jẹ́ pé
àwọn aráàlú yìí ni wọ́n ti fi gbogbo ìwà ìbìkítà, ìwà ìnáání, ọ̀tẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kun wọn ni wọ́n fi lé àwọn aṣọ́bodè kúrò nínú ìlú yìí o. A sì mọ̀ dáadáa, a mọ̀ dájú ṣáká wípé àwọn aṣọ́bodè wọn ò fẹ́ràn irú àwọn ìwà báyìí. Ẹ wò ó, kọ́nàkọ́nà ti na ọmọ ẹ̀gà lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ó mọ̀ ṣeéṣe kíjà tí ń bọ̀ yìí ọmọ tí ì dé. Ẹ wò ó, bọ́mọdé bá wá ń gégi nígbó, àwọn àgbà ni ó mọ ibi tí ó wò ó sí o. Àmọ́ ṣé ẹ ti rí gbogbo àwọn àgbà tí wọ́n wà ńlẹ̀ yìí gan kò tiẹ̀ wá àgbàgbọ́n ò wá mọ ibi tẹ́lẹ̀ yìí ò wò ó sí mọ́. Elédùà, níbo lójú rẹ wà o? Nínú ìlú wa yìí rọ̀ṣẹ̀ṣẹ̀ wá o, kọ́ wa bá wa yanjú gbogbo ìṣòro tó wà ńlẹ̀ yìí o, nítorí ó tojú sí wa. Oyèdìran ọ̀rẹ́ mi, sórí ọ̀rọ̀ kan kan mí lóminú tí mo fẹ́ sọ fún ọ. Mo sì mọ̀ pé ó gbà mí mọ̀ràn torí pé a ti mọ́ra lónìí kò kí ń ṣe àná. Àrẹ̀mọ, gbà tó ti ké pè mí pé kí n wá yọjú sí ọ. Ó ti mọ̀ wípé ọ̀rọ̀ pàtàkì kan wà tó fẹ́ bá mi sọ. Mi kì í máa ń kọ́ ọ̀rẹ́ dànù o. Ohun tó bá fẹ́ sọ jẹ́ n gbọ́. Yóò dáa fún ọ. Oyèdìran, mo sùn, mo sì láàlá kan tó bà mí lẹ́rù. Ní ojú wọn, a mú mi rí pé mò ń lọ ìrìn àjò kan tí àwọn èèyàn ń rò wípé mi ní padà dé mọ́. Ṣùgbọ́n mo tún rí wípé mo padà dé lójú wọn. Ṣùgbọ́n aláyẹ̀ wá bà mí lẹ́rù pé kí ni ìtumọ̀ rẹ̀? Àrẹ̀mọ, bọ́ọ̀lì lọ. Àrẹ̀mọ, ọ̀rẹ́ mi àti ẹ̀sìn ìmọ̀ ṣe ọ̀rẹ́ ọdún méjì ọdún mẹ́ta àti kékeré ni. Ṣùgbọ́n mo máa ń ṣàkíyèsí wípé ìsọ̀rọ̀ sí rẹ kì í jọ tèèyàn, kò fara jọ tèèyàn pàápàá. Ó máa ń sọ̀rọ̀ bí àǹjọ̀nù ni. Torí náà mi máa ń kó ọ̀rọ̀ ẹ dànù. Torí tó ń sọ fún mi, aláìsí sọ fún mi, wo Elédùmarè abẹ́ ọṣẹ́ o, àtọ̀ ọ̀sọ́nà. Àrẹ̀mọ, Ọlọ́run abẹ́ ọṣẹ́. Ọlọ́run á bá mi ṣe. Ṣé òun wá ní solution? Àrẹ̀mọ, èmi nígbàgbọ́ ìsọ̀rọ̀ sí ìyọ kì í ṣe tèèyàn lásán, ó fara pẹ́ tí ẹ bọ́ra, ọ̀rọ̀ ẹ ṣe máa ń ṣe pàtàkì. Àrẹ̀mọ, Olúwa ó tọ́ sọ́nà, bẹ́ẹ̀ ló tọ́ sọ́nà. Kì í ṣe èèyàn lásán. Àrẹ̀mọ, kì í ṣe èèyàn lásán. kò tó wò ó kì í nìyẹn. Wọ́n àwọn ọmọ jẹ́rìí wọn ní ààfin o. A ti ṣe kinní òun papọ̀, bí ọkọ ti dáná tán. Ìjà lọ jẹun. Fọkàn ẹ balẹ̀ Àrẹ̀mọ, ìjà lọ jẹun náà. Sórí ọ̀rẹ́ ọba ni. Báwọ̀ Àrẹ̀mọ. Oyèdìran, kí ló fẹ́ nínú àgbàlá bàbá mi? Kò sí o. Tí ì ní fún ọ. Kò sí ọ̀páwọ̀. Fọkàn rẹ balẹ̀, a ti ṣètò gbogbo nǹkan fún ọ. Wo. Greetings to all the elders of Ayedu Town. Kábíyèsí o. Amòye. Kábíyèsí. Ìpè ọ̀káwò. Kábíyèsí o. Mi ìpẹ́ fún ikú, mi ìpẹ́ fún àrùn. Kábíyèsí. Lórí rògbòdìyàn tí ń bẹ nínú ìlú, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Àwọn ọ̀dọ́ òòlù ti pokùnso tọmọ mi lórí. Àgbóyún òbí gbẹ́rẹ́ mọ́ bí ti bá rẹ̀ ó dojú sọ. Èyí ló fa ìdí tí mo fi kú. Kó o bá mi bèrè lọ́wọ́ àwọn òní ilẹ̀. Èmi ló dé, kí ló ṣe? Kábíyèsí o. Ṣìrànlẹ̀ àdìfàlà. Kábíyèsí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ kábíyèsí, tó bá rú ni lójú. Èmi ló jẹ́ kí wọ́n ṣe pé kó bá mi bèrè lọ́wọ́ àwọn òní ilẹ̀. Tó. Iwájú ọpọ́n Ifá, ẹ̀yìn ọpọ́n Ifá, olùmúlọ́tún, ọlọ́kànràn lósì, àárín ọpọ́n Ifá, ìta ọ̀run, má fi bí péré, má fi re pé bí, bó bá ṣe rí ni kó wí o.
kábíyèsí o. Adífàlà ṣera rẹ̀. Kábíyèsí. Ǹjẹ́. Ohun tí àwọn onílẹ̀ fi ń yé mi lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tẹ́kù ò fi ké bí eku tẹ́yẹ ò ké bí ẹyẹ ọmọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn. Sí àwọ̀. Kábíyèsí. Jábọ́. Òun ni pé àwọn aṣọ́bodè tí ń bẹ lẹ́nu lóró lúwa yìí wọn ò sí ń bẹ̀ mọ́. Wọ́n ti kúrò kábíyèsí. Wọ́n sì kí ni? Wọ́n ti kúrò kábíyèsí. Ìdí tó ń fi kúrò gẹ́gẹ́ bí àwọn onílẹ̀ ti fi yé mi òun ni nítorí gbogbo ìwà ìbàjẹ́ tó wà nínú ìlú. Ìwà tẹ̀mbẹ̀lẹ̀kún kábíyèsí. Ká pa ọmọ ọlọ́mọ lẹ́kún jayé kábíyèsí. Ká sọ̀rọ̀ ẹni lẹ́yìn kábíyèsí. Gbogbo ìwà alọ́nilọ́wọ́gbà òun ló fà táwọn aṣọ́bodè fi kúrò lẹ́nu ìloro torí pé gbogbo ìwà ìbàjẹ́ yìí kò bá wọn láàmú kábíyèsí. Ìdí nù ni tẹ́kù ò fi ké bí eku tẹ́yẹ ò fi ké bí ẹyẹ tọ́mọ ènìyàn náà tí ò fún bí ọmọ ènìyàn kábíyèsí. Àwọn aṣọ́bodè ti kúrò lẹ́nu ìloro. Adífàlà. Kábíyèsí. Ọ̀rọ̀ ló sọ̀kalẹ̀ kí wọ́n ṣiṣẹ́. Tó Ifá ò gbọ́ o kí ló wọn ẹbọ kí ló wọn ètùtù. Kábíyèsí n táwọn onílẹ̀ ń jẹ́ kó yé mi òun ni wípé tá a bá fẹ́ kí gbogbo ẹ̀ kó túbà kó túṣẹ kéku ó ké bí eku kẹyẹ ó ké bí ẹyẹ tọ́mọ ènìyàn ó sì máa fọhùn bí ọmọ ènìyàn kábíyèsí òun ni wípé àfi kẹ́ ẹ fi ẹ̀jẹ̀ yín kẹ́ ẹ fi ṣètùtù ìlú yìí kábíyèsí. Amòye ọ̀rọ̀ yìí ó ń jọ bí òwe bí òwe bí òwe àlákì ìbọmọ lẹ́rù kó má lè rọ o. Amòye kí ló ń ṣẹlẹ̀ gangan jẹ́ kó yé wa. Olóyè ọ̀tún ẹ̀dùn ni mí ọmọ aróhùn jáde ògo ọmọ àgbà ní yàrá mọ̀mọ́ rẹ̀ èmi lọ́mọ yàndí ọ̀pamọ̀rọ̀ ojú wa nílé dédé ó sì ìní mú òun lóhun fún ọ ìní fi dúdú pé funfun fún ọ n táwọn onílẹ̀ fẹ́ òun ni mo sọ. Adífàlà bóyá ọ̀rọ̀ tí olóyè ọ̀tún ń sọ bóyá kò fi taratara yé ọ láhàn mi báyìí ni bàtà ń ké lótú òfin. Báwo lè yóò ṣe fẹ̀jẹ̀ ara rẹ̀ rúbọ ṣé yóò ṣàrà rẹ̀ ló gbẹ́ ẹ̀jọ̀ mọ̀ jáde ní àfi kínú tó ń gbìyànjú àti sọ̀kan jẹ́ kó yé wa. Jẹ́ àmọ́ nǹkan mi wí. Bàbá olóyè n táwọn onílẹ̀ béèrè ṣé kí n sọ fún yín. ẹ jẹ́ wí ẹ làwọn mi ní bàbá ń ké ló tún fẹ́. wọ́n ní àfi kí kábíyèsí kó fi àrẹ̀mọ rẹ̀ kan ṣoṣo tó ní kó fi ṣètùtù fún lùwà yìí. Àrẹ̀mọ èkó. Ilé kó fi ké bí eku. Àrẹ̀mọ ta ni? Kábíyèsí o. Sárẹ̀mọ tèmi àbí tẹ̀lé omi? Adífàlà ẹ wojú mi dáadáa. Abẹ́ ti háì ni. Kò lè jẹ́ o. Àwọn onílẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé kò tí ẹ̀ lè ṣẹlẹ̀ rárá ni. Àrẹ̀mọ tó pé àrẹ̀mọ kan ṣoṣo lọ́wọ́ mi. Kò jẹ́ o, kò tí ẹ̀ lè ṣẹlẹ̀ ni. Ta ló máa ṣe ní kábíyèsí bá wa lọ? Ọmọ tèmi kọ́, mo jẹ́rìí pé ọmọ mi kọ́ lẹ̀ ń sọ. Bí Àrẹ̀mọ Tinubu mi, ọmọ mi kọ́, ọ̀rọ̀ yóò tẹ̀lé ilé wọ̀ rárá. Kò ní ilé wọ̀. Ẹ̀yin olóyè, ẹ̀dẹ̀ jókòó mo yóò dẹ̀ lè sọ̀rọ̀. Ọ̀dájú àbẹ̀lẹ̀ ní gbogbo yín pátápátá ẹ̀ kì í ṣe abiyamọ. Pàápàá jùlọ ìwòyà lóde yìí. Ṣé wọ́n rán ẹ sí mi ni? Àti bẹ́ẹ̀ méjèèjì yìí náà. Ṣolóyè nìyí báyìí. Ẹ ti ẹ̀ ń ṣolóyè náà, ilẹ̀ kẹrùn yìí dàtọ̀ wọ́dà. Kò tí àwọn lẹ́dùn mi bí kò ṣe pé ìwọ apárí burúkú yìí. Kò sí ọ̀pọ̀lọpọ̀ ṣe lórí ẹ̀ rárá. Ọmọ tèmi, Àrẹ̀mọ kan ọdún sí tí mo bí. Èmi la parí. Wàláì kò lè ṣẹlẹ̀. Ìyálóde. Kò lè jọ́. Yín ò nọ́rọ̀ tó máa bá yín sọ. Ẹ̀yin tẹ́ bá nílẹ̀ máa lò. Ẹ̀yin rédèrèdè wọn játijàti. Ìgbà mi ò.
mo mọ̀ gbàgbé ilẹ̀kẹ̀ ọrùn mi sílé lóòótọ́ mi mọ̀ rántí mo. ṣé ní má gbàgbé. mọ̀mọ́ bínú òjàre ṣé mo parí lóòótọ́ bá mi wò ó bá mi wò ó ṣé mo parí lóòótọ́ olórí mọ̀mọ́ mi. orí rẹ̀ sún sẹ́yìn. orí mi sún ẹ̀yìn. orí ẹ̀ sún sẹ́yìn. mo dáràn ó bojú mi jẹ́. òbí ló dé táwọn ń gbọ̀rọ̀ ìdí ẹ̀rí gbàgbá ọtí ẹ̀yìn ara mi ẹ̀yìn bàbá olóyè ọ̀tún òsì kí ló ṣẹlẹ̀ tó bá jọ ọmọ wa náà lọ fẹ́ lu ẹjọ́ lò ó kí ni nǹkan tó ṣe bí kí ni lẹ́tùbà kan lẹ́tù ṣẹ́ ní. ìyálóde mo kí ọ lẹ́yìn kan lò ó. ìyálóde lẹ́nu títí ẹ òpìlẹ̀ jẹ́ ní bó ṣe wà yìí kán lo odidi ọmọba odidi àrẹ̀mọ kan kábíyèsí ni kán lò kò lè yà mí lẹ́nu fún ẹ ṣèbí àpèjá lásán nìyálóde àjẹ́ ló jẹ́ bẹ́ẹ̀. lẹ́yìn sọ jókòó rẹ kábíyèsí òsì ẹ wà bí àbẹ́sì ń bí ṣé ẹ rí tọ́tún wí ṣé ẹ rí tọ́tún sọ fún mi tó sọ fún mi pé àpèjẹ lásán ló ìyálóde àjẹ́ ní ìyálóde. bẹ́ẹ̀ ni mo sọ. ṣó tọ́ sí ẹ lẹ́nu ọ̀tún tó bá tiẹ̀ jẹ́ kí gbogbo èèyàn sọ̀rọ̀ ṣó tọ́ sí wọ lẹ́nu àbí bẹ́ẹ̀ pé mi nìyẹn mi là jẹ́ tí bá múrì rẹ ní ìsìn tí mo fi fọ́kọ̀ mu láàárọ̀ lọ. ó lè ṣe nǹkan fún mi. ìwọ àti ìyàrí. níbo láti mú wèrè wá kó o gbé kọ́ńbì oníhùn ọ̀tún ń fojú rẹ ọmọ àbò. ó lè ṣe nǹkan fún mi. irọ́ ló pa ó lè ṣe nǹkan fún mi. ẹ wò ó odidi ọmọ kan. ọ̀tẹ̀ ní ń bọ̀ yìí o bóńdò bá gbá buké lọ á lò ó kókú lọ ó kárùn lọ àmọ́ ọjọ́ odò bá gbé ọmọ ọba lọ èèmọ̀ wọ̀lú ni gbogbo aráàlú mọ̀ pariwo èèmọ̀ ọ̀hún ló wọ̀lú dé yìí o ẹ mọ̀ wò ó ogun ti fẹ́ polówó odò ti fẹ́ gbé wọ̀fà o ṣọ̀pọ̀nà ti fẹ́ ponígbọ̀wọ́ alárinà ni ó fẹ́ ló tún fẹ́ yìnbọn jẹ yìí o ẹ wò ó kò sẹ́ni tó lè tẹ́ lọ́rùn tí inú rẹ̀ lè dùn kí wọ́n ní kó mọ́ bíbí inú rẹ̀ kan ṣoṣo kó fi ṣètùtù fún lù ú wọn ìbàjẹ́ fi irú èyí ṣèwọ ìwọ ìbágbà ẹ wò ó bẹ́ẹ̀rù bá gòkè bó bá kanlẹ̀ adífàlà ó níbi à ń gbé kà ó bá wa pa odà táwọn ṣe nì báwa tún béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ kí la lè ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí nítorí èmi ò sì bá ń kọ́ dèdè mi ò faramọ́ o kí kábíyèsí ó fi àrẹ̀mọ́ tá à ń wò lọ́la pé tí kábíyèsí bá gbẹ́sẹ̀ òun ní ògòrí ìtẹ́ bàbá rẹ̀ kí kábíyèsí kí wọ́n wá fi irú àrẹ̀mọ́ kí wọ́n fi ṣètùtù fún lù ú adífàlà gbé fájọlẹ̀ lẹ́ẹ̀kan sí kó bá wa wò ó kí la ṣe sí. olóyè òsì ifá ti sọ̀rọ̀ ìdí àlọ́ kan fẹ́ lò. wò. kábíyèsí bàbá mi aláṣẹ kejì òòṣà ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ ẹ̀yin àtàwọn òjòyè pátá ni mo gbọ́ o. ẹ wo tó bá jẹ́ pé torí pé kí ìlú lè tùbà kó lè túṣẹ́ pé wọ́n máa fi ẹ̀mí tèmi àrólé lólẹ̀ mo ṣe tán. ọmọ kan ní òrè sáàkì rẹ. kábíyèsí ọmọ kan ní òrè. ṣé bí ọba tó jẹ tí ìlú tọrọ. wo ntẹ̀mí àti ojú. ìtàn rẹ̀ ò lè parọ́. o ìṣèyàn rẹ̀ máa fi ọ́ bọ̀ fún bẹ́ẹ̀ ẹni bí yán. ẹ wo ọba tó jẹ tí ìlú òtòrò ìtàn rẹ̀ ló lè parọ́. kábíyèsí ẹ̀yin náà wo gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú bọ́mọdé ṣe ń kú òun làgbàlagbà ń kú ẹni roko ò lè dóko ẹni rodò ò lè dódò kábíyèsí tó bá jẹ́ pé torí wọ́n fi ẹ̀mí mi sílẹ̀ ìlú ò fi tùbà látúnṣe èmi ṣe tán. ọ̀kárí láyé ọmọ ọkọ ní òye. ṣùgbọ́n ẹ̀yin olóyè ẹ̀ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi ṣé rí ọba mi kò gbọ́dọ̀ jẹ́ lẹ́yìn ìjọba bàbá mi ṣùgbọ́n ìwà akọ̀wé jẹ́ kó wà nínú ìwé ìtọ́ni ọwọ́ rẹ wípé bàbá mi lẹ́ni àkọ́kọ́ ọba àkọ́kọ́ èyí tó fi ọmọ rẹ̀ àrólé rẹ̀ lélẹ̀ fún ẹ̀ṣẹ̀ aráyé jẹ́ kí ìtàn yìí ìwé ìtọ́ni kó káàkiri àgbáyé jẹ́ kí ọmọdé ó gbọ́ jẹ́ kí àgbàlagbà ó gbọ́ kódà jẹ́ kí àwọn aláwọ̀ funfun ó gbọ́ o. ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ yìí mo mọ̀ pé àjọmọ̀ adífálà pẹ̀lú balógun àti ìyálóde ohun tí a sì jọ pọ̀ ń lù yìí ẹ wo ọdún amọ̀ríra wo ojú rẹ ntójú rẹ ó rí ntójú rẹ ó rí gbogbo yẹ̀sùn àti ìyálóde wọ́n fi. balógun ọ̀rẹ́ mi ọ̀tún. balógun
ọ̀rẹ́ mi ọ̀tún. ọkùnrin mẹ́ta. èmi rẹ ni. ẹni mọ̀ òkó. èmi lomi kéésì. ẹni kò mọ̀. èmi rẹ ni. mo tiẹ̀ jẹ́rìí rẹ. ọ̀kárì láì. inú mi dùn pé mo pè ọ́ ó jẹ́ mi. mẹ́sẹ̀ ní jẹ́ ọ. Balógun. Wo bí torí rẹ ni mo ṣe pa gbàgede báyìí o. ṣùgbọ́n ọ̀rẹ́ mi ò. ọ̀rọ̀ àdídé pè mí bí iye kó ṣẹlẹ̀ gan-an làwọn mi ni bàtà ké lójúfẹ́. bá a ti bí ni náà nù. Balógun sórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ààfin òun ni mo torí ẹ̀ pè ọ́ o. kó ṣẹlẹ̀ gan-an. ṣó o rántí pé àrẹ̀mọ bọ́ta ó sọ wípé pẹ́pẹ́ sí o òun máa ṣe báyìí òun máa ṣe báyìí ṣé wọn náà rò pé gbogbo àṣẹ tó ń pa yẹn gbogbo òfin tó ń fi lélẹ̀ yẹn ṣé irú àwọn òfin yẹn ṣó yẹ kó múlẹ̀. ṣùgbọ́n ọ̀rẹ́ mi ọ̀tún ọ̀dàlẹ̀ ní òrè ọ̀nìyàn burúkú ni ọ́ ìgbà mo mi sọ̀rọ̀ lánàá ó mi sọ̀rọ̀ kó mi èèyàn burúkú ni ọ́ Balógun ọwọ́ sẹ́nu gbọ̀ngbọ̀n omi bú mi lánàá ní sojú kábíyèsí. Balógun ìwà burúkú ló wù ní èdà. Balógun èdà. ọlọ̀tẹ̀ bíi ti báwo. sọ́ọ̀sọ̀ ọlọ̀tẹ̀ ni. bíi ti báwo. ṣé o mọ̀ pé ọgbọ́n làgbà fi ń sá fún màálùú ni. èmi náà ń dàbí ọgbọ́n ni kó má dàbí ẹni pé gbogbo wa a sùn síbì kan náà a kọrí síbì kan náà. mo sọ bẹ́ẹ̀ náà ọ̀rẹ́ mi ṣe bí iye ọ̀rẹ́ mi ṣe bí iye orí rẹ̀ pé tẹ̀wájú jẹ́ mi àgbọ̀. Balógun sórí gbogbo àṣẹ tí àrẹ̀mọ fi sílẹ̀ ṣé ìran wọn nìkan ni ọba tọ́ sí ni. èsì àfi bí ẹni pé wo bó ṣe ń sọ ẹnìkankan kò gbọdọ̀ kọ̀yìn sí òfin tí bàbá àwọn múlẹ̀ ẹnìkankan kò gbọdọ̀ ṣe kinní kan. ọkàṣẹ ni jàbàtà lásán omi sọ kò lè fẹsẹ̀ múlẹ̀. ọ bire èsì bàbá rẹ nílẹ̀. mo tiẹ̀ jẹ́rìí rẹ. ọ bire. sórí tó bá lè wà pẹ̀lú mi Balógun àní òfin yẹn kò ní fẹsẹ̀ múlẹ̀ o. tó gborúkọ mi pé mi gan ni èmi gúdúgúdú abẹ̀yìn jákàjáká fúnra mi mẹ́rin ọ̀nìyàn dáadáa mọ́ mo fọ̀gìrì mọ́ra ọ bire òfin ní lè múlẹ̀ èsè níwájú mi. kò ní múlẹ̀ àbí. lè múlẹ̀. ṣé kò dàpọ̀ pẹ̀lú mi. ọ bire mo wà pẹ̀lú rẹ ọ̀rẹ́ mi. ṣó wá mọ̀ nǹkan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ báyìí sìn ṣó o mọ̀ pé àrẹ̀mọ ti sọ pé gbogbo àwọn ènìyàn ló gbọ́dọ̀ ní ìwé atọ́nà yẹn lọ́wọ́ ohun tó máa ṣẹlẹ̀ ni wípé gbogbo ọgbọ́n gbogbo agbára tá a bá mọ̀ gbogbo àrékèrèké tá a bá mọ̀ wà á fi ní jẹ́ kí ìwé atọ́nà tá a máa fi jẹ́ kí ìwé atọ́nà yẹn kúrò lọ́wọ́ gbogbo ènìyàn. gbà sọ́wọ́ sẹ́nìkà dé ní tó wà pẹ̀lú mi Balógun tẹ̀wájú mú nǹkan kí mi bu nǹkan mú ọ̀rẹ́ mi mo jẹ́rìí rẹ jẹ́mi mú jẹ́mi mú máa mú ojú mi kò dúró yéye ọmọ pa mí o mo jẹ́rìí nǹkan bá ti sọ nílé nǹkan igbá bá ti dé mọ́lẹ̀ gbẹlura mo jẹ́rìí rẹ. ọ̀rẹ́ mi àtàtà ayọ̀ ẹ̀ máa yẹ lẹ̀ ìyáyún lẹ́rù rẹ̀. ṣé àwọn nìkan náà ṣe nọ́dáyé fún mi. orílẹ̀ ló burú lọ́rùn rẹ̀ èbó mi sọ̀rọ̀ mi yí pẹ́pẹ́ sí ọba ìlú rẹ̀ ń sun kúkú. kéjẹ bẹ́ẹ̀. ṣé pé o rò pé bí mo ṣe ń tako ìyálóde yẹn ṣé o rò pé dénú mi ni. mo mọ̀ tí rò pé bóyá dénú rẹ ni o mo ti sọ pé màá ṣe fún ọ á lè sọ̀rọ̀ mọ́. ọmọ lágbára o mo kí yín o ẹ̀yin ìlú mòye. gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé ohun tá a wá ṣe lónìí kìí ṣe ohun tó dùn mọ́ ọ̀yàn nú nítorí Yorùbá bọ̀ wọ́n ní ilá ní ń tojú ìyá ẹ̀ kó ìran ikàn báyìí náà ní ń tojú ìyá tiẹ̀ wẹ̀wù ẹ̀jẹ̀ ohun tó burú ni kí màjèsín ó tojú òbí rọ̀run ká mọ́ ṣẹ̀ṣẹ̀ wá sọ pé odindin àrẹ̀mọ ọba ìlú wa ọba ìlú ayédùn náà la wá péjọ láti tì sínú igbó àìwọ̀ ọmọ ṣe o àmọ́ lè ṣẹ́bọ́ lè ṣoògùn bá a ti wáyé pa máa rí làárí o ọ̀yẹ̀yẹ̀ kan ò ní yẹ kádàrá ẹ wò ó àfi kọ́lọ́run ọba ó ṣàánú gẹ́gẹ́ bá a ti mọ̀ alákọ̀ọ́kọ́ ọrú rẹ̀ rétírú èyí ó ṣẹlẹ̀ ńlọ ayédùn pé kéèyàn kan ó fẹ̀mí rẹ̀ lẹ̀ láti kókú lọ kárùn lọ lórí gbogbo ìlú wo àrẹ̀mọ okú akin ṣe nítorí rẹ̀ náà ló ṣe wá jẹ́ pé ipa tá a pọmọ ọ̀gbẹ̀rì báyìí a gbọ́dọ̀ pọmọ awo bẹ́ẹ̀ a lè mú odindi ọmọ kábíyèsí ká wá gbé sáàárín ìlú lọ́sàn-án gangan kí gbogbo aráàlú wọ́n mọ̀ yọṣù tètè sí i lára ká mọ̀ tí í wọnú igbó àìwọ̀ torí ẹ̀ náà la ṣe wá ṣe é lóru gànjọ́ báyìí o ló ṣe wá jẹ́ pé àwa ṣàkọ̀tún ṣàkòsì tá a wà ń lu ayédùn náà la wá péjọ láti tì í wò ó àrẹ̀mọ ẹlẹ́dàá rẹ̀ ó mọ sìn ọ́ lọ o àwọn onílẹ̀ wọn ó wà pẹ̀lú rẹ̀ nú ìrìn àjò rẹ̀ o kọ́lọ́hún ó mọ ṣọ́ o.
a ti sọ yèé ká sọ òun náà ló fẹnu ara rẹ̀ sọ wípé òun á fẹ̀mí lélẹ̀ ọdẹ ti fi lélẹ̀ rẹ̀ ni ẹ̀kọ́ ó kú bẹ̀rẹ̀ náà ní pé kan tí wọ́n gbókè máa bá tiẹ̀ lọ kó kú lọ kéde kárùn lọ kèmọ́ bojú ẹ̀yìn mọ́ kọ́ bá ti lọ bẹ́ẹ̀ ni ọparí náà rè ni àbí ọ̀rẹ́ mi ọ̀tún àwọn ọ̀dàlẹ̀ kó rí sí. ó ṣeé ṣe kí àrẹ̀mọ náà ní gbólóhùn kan àbí méjì tí ó fẹ́ bá wa sọ kó tó di pé wọ́n ti wọ inú gbólóhùn àrẹ̀mọ bó o bá ní gbólóhùn ó yá. ẹ̀yin aráàlú ayédùn ṣé ẹ mọ̀ pé báyìí ni ó ṣe nǹkan mi kò lè yí padà mo ṣetán láti fara mi sílẹ̀ ọ̀rọ̀ mi ò yí padà ṣùgbọ́n ẹ má gbàgbé láti kọ ìwé ìtọ́ni kẹ́ ẹ pín káàkiri ṣùgbọ́n o ẹ má gbàgbé àdéhùn ọ̀rọ̀ tá a jọ sọ pé kẹ́ ẹ kọ ìwé ìtàn kó wà ní àkọọ́lẹ̀ wípé bàbá mi ni ọba àkọ́kọ́ tó fi ọmọ rẹ̀ lẹ̀ tó fi ṣètùtù fún kókú lọ kó àrùn lọ ní ilẹ̀ ayé ẹ má gbàgbé láti kọ ẹ rí pé ẹ pín kẹ́ ẹ dẹ̀ sọ kí arúgbó gbọ́ kí omidan gbọ́ kí gbogbo àwọn èèyàn gbọ́. ho àrẹ̀mọ okú akin okú fọmọnìyàn ṣe wọ́n ní nígbónígbó là á gbóhùn foko dúrodúro àlọ́ lámilámi báyìí là á rí akìrábọ̀ rẹ̀ odò kì í ṣàn kó tún bojú wẹ̀yìn kó o kókú lọ kó o kárùn lọ ó dòkè rere kò sógun mọ́ nílẹ̀ wa lápẹ́tẹ́ iṣẹ́ ọwọ́ rẹ. àrẹ̀mọ ìwọ ti dọkùnrin kókókó lórí ojúkọ olójó lórí olódùmarè ìgbé ọkọkú lọ ọgọrùn lọ ọmọ sì rí ohun bíi mọ́nú bí wa mo lè wọlé ó sùnú. ẹbọ ti sí ẹbọ ti gbà ó dòkè rere kò síbi mọ́ kò sí dààmú mọ́ nínú ìlú wa yìí. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. agúbẹ̀ bọ́dà àjàǹkó ló dùgbẹ̀dùgbẹ̀ tó. ẹ mọ bọ nbí ẹ mọ ìlọ. ẹ wo ká tó dọmọ ẹyẹ lóró yẹ ká mọ fọ̀rọ̀ rora ẹni o. kàgbẹ́rún rẹ sọ̀hún. kéèyàn ó tó fàdá ṣáàgì ó yẹ kọ́ mọ́ fi rora rẹ̀. ṣé bí ìwọ bímọ ìwọ balógun. bóyá kò fi sáwò. bí wọ́n bá sọ ọmọ rẹ báyìí inú rẹ ó dùn. gbẹ́rún rẹ sọ̀hún ọ̀rọ̀ burúkú ló ń bá mo fẹ́ kọ́ ọ mọ̀ pé bá lọ àbọ̀ àbọ̀ kò sí ohun tá a gbélé ayé ṣe báyìí tá a ní jèrè rẹ o. wo ó ti dé bá kábíyèsí báyìí kọ́ mú un mọ́ra. kọ́ bá tọwọ́ bọ̀ mí lẹ́nu máa gé ọ jẹ. ọ̀gẹ̀ ń jẹ. máa gé ọ jẹ yánnayànna ni. ń jẹlé rẹ tìyàwó tìyàwó tọmọtọmọ àti wọ́n tún ẹ wò ó gbogbo ẹ̀yàn ọlọ́tẹ̀ olóyè tí ń bẹ nùlú yìí ṣọ̀pọ̀nà lápá yín. ṣọ̀pọ̀nà rú ọ lọ. ẹwọ ẹni tí ṣọ̀pọ̀nà ò ní pa ó rí dọ̀rọ̀dọ̀rọ̀ bí òkun ṣòkòtò. smarty o ò rí pé mo wá ẹ débi àbí balógun. bí ọmọ orí afẹ́ wa bá náà láti rí ìwọ náà ni kò bá sọ ojú àwọn èlé yéye nígbà lè kọjú yé o. ẹsùn sẹ́yìn ẹsùn sẹ́yìn. ṣé tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kú mọ́lú o. àǹsó ṣé kò tẹ bá wà nìyẹn ni bàbá mi ní táìmù mi ní táìmù. ọ̀tún sọ wọn abáwá kọjá kúrò níbi bẹ́ẹ̀ jáde ilé gan mi fi nìyẹn nímú. smart ṣó o rí gbogbo iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ báyìí iṣẹ́ tó lágbára ni o mo dẹ̀ mọ̀ pé o lè ṣe. kálọ́pọ̀ bá mi. irọ́ má kọ̀ bá o má o kọ̀ bá ṣáà ní sùúrù sórí ohun tí mo fẹ́ kó o ṣe òun ni wípé wo bí àrẹ̀mọ ó ti fi àṣẹ sílẹ̀ wípé gbogbo ìlú òun ni kí wọ́n fún ní ìwé ìtàn sórí ìwé ìtàn yẹn nǹkan tí wọ́n fẹ́ kó bá mi ṣe ń bẹ̀ ni pé
láti ojúlé sí ojúlé ẹ máa lọ sí gbogbo ìgbèríko ẹ máa lọ sí gbogbo agbègbè wo bí ẹ ń gbé jí gbogbo àwọn ìwé ìtàn yẹn ẹ jí gbé àfẹ́kọ́ wà nínú ilé kankan bẹ̀ ṣé o ti gbọ́. dúró sórí kò bá ṣiṣẹ́ dáadáa ó ló yẹ kí a fún ọ mílíọ̀nù 5 iye ni làwọn kọ́kọ́ fi abẹ̀rẹ̀ kú ọ torí kò bá parí iṣẹ́ ni kò bá yá sí dáadáa Olódùmarè mi gbọ́ màá wú ọ lórí màá wú ọ lẹ́run ọkàn rẹ̀ abalẹ̀ ẹ̀ sọ rere o. ṣe lóòótọ́ náà bàbá. bó ṣe jẹ́ gan nìyẹn. bọ̀ lọ́wọ́ yìí iṣẹ́ mo tẹ̀ sí ń bọ̀ mu. olóyè ọ̀tún àwọn èèmọ̀ lè yéye o máa wú ẹnu ọmọ burúkú ni yé lóòótọ́ o á ṣiṣẹ́ nìyéye á ṣe dáadáa á ṣe dáadáa mo ti rí ẹ̀. wo bí tó o bá lè ṣe iṣẹ́ tí mò ń sọ yìí wo bí yàtọ̀ sí mílíọ̀nù 5 yẹn ṣó ti yé bẹ́ẹ̀ yẹn tó bá tún di pé gbogbo ilé láti ìletò sí ìletò abúlé sí abúlé kò sí ìwé rádaràda tí àrẹ̀mọ pa láṣẹ wípé ìwé ìtàn ọ̀yà àfẹ́ gbọ́ tó bá ti di pé ààrí pátápátápátá nínú ilé kankan wo bí mílíọ̀nù 5 mi àtúgbèrè. ilé o bá ti wọ̀ ẹni bá fẹ́ kó gbé kó lù ú pa lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n wọ rí ní tiẹ̀ owó rẹ̀ ni wọ́n gbà ó ti yọ bẹ́ẹ̀ ni. ṣùgbọ́n ẹni sùúrù ṣẹ́wọ̀n kí kò kì í ṣe èmi nìkan máa lọ sí mo sì lọ́wọ́ mọ́. àmọ̀ yẹn. mo fi dá yín lójú pé iṣẹ́ ti di ṣíṣe. ó ti di ṣíṣe. ó ti di ṣíṣe. wo èmi gẹ́gẹ́ bí akọgun. wo wàá gbádùn wa. ìwọ ṣẹ́gun wá ní kọ́kọ́ lè ṣí. guys ṣé àwọn nǹkan tá a bá wà náà wọ́n ta ẹ ṣẹ́kẹ̀ everywhere. ẹ ṣáyé wú everywhere ní kẹ́wù yíyan wọn wọn sí gan. Shake and time. Oga. Yeah, let's move. káàbọ̀ ẹ̀yin olóyè ìlú ayédùn. kábíyèsí o. ohun àràmàǹdà wọlé tọ̀ wá wá láti òkèèrè láti òkè òkun. èmi la ò ní yọ̀ sí èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí. ìyá ló lè yá dáa fún ẹ yóò dáa fún ọ. ẹ wá bí mi pé ohun olówọlé tọ̀ wá ní ìlú ayédùn. wọlé kábíyèsí ẹ la lọ́rọ́ ó yẹ ẹjẹ́ àjọ. àwọn kiri yó àwọn elédè òyìnbó àwọn lọ́rọ́ṣẹ́ wá sínú ìlú. wọ́n wá ṣàkíyèsí nǹkan kan wọ́n ní pé lórí ilẹ̀ baba ńlá baba wa wọ́n ní pé góòlù níbẹ̀ níbẹ̀ àṣírí kò tọ́ síbẹ̀ o torí tí pé wọ́n rí inú eléyìí wọ́n ní pé ẹnìkankan lóṣooṣù yóò ní ẹ̀tọ́
sí 20 mílíọ̀nù náírà. Kò tọ́ síbẹ̀ o, kò tọ́ síbẹ̀. Kò tọ́ síbẹ̀, kò tọ́ síbẹ̀. Ẹnì kankan ìyálóde kò tọ́ síbẹ̀. Wọ́n ní pé ọkọ̀ bọ̀dìnì ayọ́kẹ́lẹ́ fún gbogbo àwọn olóyè kankan ní ìlú Ayédùn ló lẹ́tọ̀ọ́ sí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bẹ̀ẹ̀ sí ọlọ́yẹ. Ẹ wo ire ti wọlé tó wà wá. Ire ti dé. Ayé àbí àpò oríire. Ẹ wò ó kábíyèsí. Òsì mi òsì. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí ẹ bá ń gbèrí kan. Wọ́n ní láyé Olúgbọ́n mo dábòrò méje ẹ ò máa fìwé orin. Láyé Àrẹ̀sà mo dábòrò mẹ́fà ẹ ò máa fìwé orin. Láyé ọba tọwọ́ bọ̀ láyé nílá gbogbo mo rà rán mo ra sáyán bàbá aṣọ àfọ̀lẹ́ ló lè pé lẹ́yìn òdùn àfọ̀lẹ́. Kábíyèsí ẹ jókòó. Òsì yóò dà fún ọ. Ṣé rí kábíyèsí? Òsì mi òsì. Láyé ìgbà tí nínú ìlú yìí eku ń ké bí eku. Ẹyẹ ń ké bí ẹyẹ. Ọmọ èèyàn ń fọhùn bí ọmọ èèyàn. Ká dúpẹ́ lọ́dọ̀ Elédùà. Gbogbo ohun tí ò ṣẹlẹ̀ láyé àwọn bàbá yìí náà làwọn ò nílẹ̀ ni wọ́n jẹ́ kó mọ́ ṣẹlẹ̀ láyé. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Èmi náà wá níyọ̀ sí. Bẹ́ẹ̀ni. Ẹ wò ó kábíyèsí. Ibi tá a bá a dé yìí. Bí gbogbo ohun tẹ́ ẹ sọ pé àwọn èèbó yìí, gbogbo ohun tẹ́ ẹ sọ pé wọ́n ṣe, bó bá lè ṣẹlẹ̀, kábíyèsí, wọ́n tó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lọ báyìí. Òsì. Ọdún, ìwọ náà ń tó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ lọ báyìí. Èmi ò mọ̀ tàwọn kan o. Ṣùgbọ́n wọ́n tó ọmọge lọ báyìí. Wọ́n tún tó ọmọge lọ sọ́wọ́ sí. Bẹ́ẹ̀ni bàbá rẹ̀ ṣe ṣe. Kábíyèsí o. Ìyálóde mi nìkan ṣoṣo sílálẹ̀ sílálẹ̀. Ká máa pẹ́pẹ́ báyìí. Ṣé bẹ́ẹ̀ nígbà mo dìde tí mo yọ̀ mọ́ òsì? Bẹ́ẹ̀ni. Tó já mi dànù. Mo kúkú rí. Nígbà mo yọ̀ mọ́ ọ̀tún, ṣé ọkọ̀ tó kó mi mọ́ra? Mi ìgbọ́ra mi rí ni. Ṣé ẹ rí i pé òsì ìyá lábòsí? Kábíyèsí. Òsì ni. Ẹ mọ̀ dájà lóde lóhùn. Mo tá a ṣèdílé fi jóná inú wa ló wà. Bẹ́ẹ̀ni. Ó yé mi. Bẹ́ẹ̀ni. Ó yé ìjà lóde. Òsì jókòó. Jẹ́ kí ìkọ̀kọ̀ wa yọ yìí. Ṣé rí àwọn òyìnbó tó bá wa dòwò pọ̀ yìí? Wọ́n tún ṣèlérí o. Ẹ bí wípé kí lọ sí. Kí ni wọ́n ṣe sọ? Wọ́n ní ẹni tó bá wù láti gòkè òkú lọ. Kábíyèsí o. Ayọ̀lá Ayọ̀ba sílálẹ̀ sílálẹ̀ orí adé òkè ọ́ orí adé òkè ọ́. Oríire ti wá. Owó àwa nìyẹn. Oríire náà bá wa. Ká dúpẹ́ lọ́dọ̀ Elédùà ni o. Dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ yìí. Ní lásìkò tí eku ń ké bí eku. Bẹ́ẹ̀ni. Ẹyẹ ń ké bí ẹyẹ. Bẹ́ẹ̀ni. Àmọ́ kábíyèsí. Ayọ̀lá. Ó kù nìbọn rò. Èyí ti ṣe mí lóde. Ẹ ṣe kábíyèsí. Bí mo rí náà ti ẹ̀dẹ̀ láǹfààní àtúnṣe. Ẹ mọ̀ púpọ̀ tí mo ti máa ń sọ fún yín pé mo máa ń làlà láwọn aláwọ̀ funfun tèmi àti wọ́n jọ ń fòun gbà. Kábíyèsí. Àlá tó ti máa ń lá látẹ̀yìnwá dáradára ni. Ṣùgbọ́n èyí tó láì dáradára ni orí adé. Èrè àti gbọ́ ń porí adé kúrò lórí àpèrè rẹ̀ gbogbo òkè òkun lọ. Ó wà fún àwọn ọmọ léje àwọn ọmọ tí ò tó nǹkan láǹfààní láti máa ṣe orí adé báṣu bàtú bálabàlá gbogbo kún fàyà kùn tí Ọlọ́run fi yọ̀ǹda ẹ̀ fún lórí ṣìkẹ́. Ó wà á gbé lọ sí òkè òkun. Èyí kò ń ṣe ọ̀rọ̀. Tó o bá nílò nǹkan mi tó o fẹ́ jẹ́ kí n gbọ́ jẹ́ kí n mọ̀ ìyọ̀ǹda rẹ̀ fún ọ. Orí adé ó gbé orí adé. Kábíyèsí. Òsì ni òsì. Ó lọ òsì ó sì kó ìyàwó mi àtàwọn ọmọ mi. Lóòótọ́ ayé ọlọ́ba rẹ̀ jẹ́ sí. Kábíyèsí. Kábíyèsí. Ọ̀tún mi ọ̀tún. Ní ti èmi gẹ́gẹ́ bí ọ̀tún nínú ìlú yìí. Èmi màá fẹ́ràn láti lọ sí òkè òkun. Ó lọ sókè òkun. Màá lọ sókè òkun. Wo ká a má fọ̀rọ̀ kù. It is done. Ó ti ṣe é ṣe. Àmọ́ kábíyèsí yìí tí wọ́n gbà yọ̀ǹda kan lọ́wọ́ yín. Ṣé o? Ṣe jẹ́ kémi àti ìyálóde kájọ lọ sọ́hùn. Ewúrẹ́ ò ní yọ̀ sí báyà ní fẹ́ lórí. Bẹ́ẹ̀ náà lórí. Ewúrẹ́ ò ní yọ̀ sí jẹ́. Ewúrẹ́ ò ní yọ̀ sí. Kábíyèsí Bẹ́ẹ̀ o, náà kábíyèsí. bẹ́ẹ̀ náà lórí. Ó dùn mọ́ Ewúrẹ́ ò ní yọ̀ sí. Orí adé àgọ̀ ìyálóde sílálẹ̀ sílálẹ̀. Kábíyèsí. Òsì ni òsì. Ọ̀tẹ̀ ní bọ̀ yẹ jẹ́ afúrá. Ẹ wo ìyálóde tí jó kó má ṣe pé bàálù òun àtọ̀fin yóò jà
ìgbà lójú Irọ́ ló pa òsì. kábíyèsí ọ̀rọ̀ mi lè mọ̀jẹ̀ yín. Àwọn mi tí a kó jẹ mi. yóò ti fi ìyàwó ilé rẹ̀ lẹ̀ tí ò ní mú ìyàwó ilé rẹ̀ dání. àwọn ọmọ rẹ̀ kò fi wọ́n sílẹ̀ kí wọ́n wà nínú ìlú yìí tí ìrà níyà ẹ̀rí tó ní. Kò sí ìtò kàn ọ́, kò sí ìtò kàn ọ́. tó Kò sí ìtò kàn ọ́. kí ààrẹ Ẹ̀yin olóyè. ọdún Owó mìíràn ni. Owó mìíràn ni. Ẹ̀yin olóyè. Àjọyọ̀ lásán. ọ̀rọ̀ yóò lẹ́yìn o. ọ̀sìn mọ́ bèbí àti. Ẹ má má bà fún jẹ́ mímu náà. Ẹ má má dà fírù. kábíyèsí kábíyèsí Inú wa ló ń dùn. kábíyèsí Inú yín ló ń dùn. A jẹ́ wípé kábíyèsí o. àjọyọ̀ yìí a ó jẹ́ pẹ́. kábíyèsí. Ó lágbára sá o. Kí wá ní like báwo ló ṣe gbà wọlé ọ̀nà wo ló gbà báwo ló ṣe ṣe àbí àgbàdúrà náà. èyí tó fà á ni wípé eyín kì í ṣẹgbẹ́ ẹnu ìjàkùmọ̀ kì í ṣẹgbẹ́ àgbámúrèrè oyin ṣí ó fàfárá ṣẹlẹ̀ níbikíbi tí o bá ràn wọn kíní lọ ibẹ̀ ni kò jẹ́ dé o. tí ìyàrá wá láti ìlú ayọ́dún wá sí àárín àwọn ọkọ àti ìyàwó bí wọ́n bá ń gba àdúrà tẹ́lẹ̀ èmi ni màá wọ inú ilé wọn lọ láti máa ṣiṣẹ́ láti gbé ní ẹ̀ka wúrò ní ẹnu wa kí n lè sọ sínú òkùnkùn fírímù. Fírímù. Èmi ni ẹ̀mí ajé tí olóyún wá sínú ìlú láti yá àwọn ọ̀dọ́ ìlú ní owó òjijì láì dẹ̀ mọ̀ wípé ẹ̀mí wọn ni wọ́n ti sọ̀rọ̀. Ṣùgbọ́n o láìpẹ́ láì jìnnà èmi yóò mú ẹ̀mí wọn láti wá san owó ìpínlẹ̀ tí wọ́n yá ní ọdún. Èmi ni ẹ̀mí ẹ̀san tí ìyá rán wá sórí ilẹ̀ ayé láti wá bẹ̀rẹ̀ ṣẹ̀wò láti ìran kìíní títí dé ìran kẹrin. Nítorí bí àwọn ènìyàn wọ̀nyí wọn ò ní àǹfààní láti bá ẹlẹ́dàá wọn sọ̀rọ̀ láti fi ẹ̀mí ẹ̀san fún nínú ayé wọn. Nítorí rẹ̀ ni ẹ̀mí ẹ̀san ṣe wá fi ẹ̀ṣẹ̀ wọn sínú ìwé ìrántí. Èmi ni òmìrán. Èmi ni mo burú jù láàrin gbogbo ẹlẹ́yà. Èmi ni olórí rán láti fi ẹ̀mí ìjọlẹ̀, ẹ̀mí àgbèrè, ẹ̀mí panṣágà, ẹ̀mí pẹ̀lìyàn sọ́ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ìlú. Ẹ ṣé gidigidi gan ni gbogbo ń tẹ̀sán pátápátá ló ti yé mi. Àwọn nísìnyí o iṣẹ́ tí mo fẹ́ gbé fún yìí mo fẹ́ kẹ́ ẹ fi taratara ṣe kí ẹ fi gbogbo ara yín báyìí kí ẹ fi ṣiṣẹ́ náà. Nítorí wípé ìlú ayélu ti gba àbọ̀dè àwọn oníbodè bẹ̀ wọ́n sì ti ti ìlú ẹ̀ àti
àsìkò tí wọ́n tó fún mi láti dára tó wù mí láti ṣe bó ṣe wù mí. níbẹ̀ mo wá sí àyè ìgbà yìí láti wọlé níbẹ̀ láti ṣe owó bàṣubàṣu láti pa ọmọdé láti pa àgbàlagbà àwọn ọ̀dọ́ ọkùnrin bẹ̀ láti gba ìwé wọn láti dára tó wù mí. Àtìgbọ́ ẹ̀ṣẹ̀ àtìgbọ́ ẹ̀ṣẹ̀ àtìgbọ́ Arẹwà, mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé ìwọ nìkan ló rẹwà jù nínú ìlú wa. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ẹyẹ òkè ṣe rẹwà láwùjọ ẹyẹ, kò yé ẹ. Lékeléké o ti tó yín kan tẹ̀lé màálù o. Bẹ́ẹ̀ ni, ohun tó máa jẹ òun ló ń wá. Ó gbọ́, sórí àfi bíi pé mi ò pàdé irú rẹ̀ rí. Bí n bá ń sùn báyìí, ìmọ̀ wa lálàá wípé òun bẹ lẹ́gbẹ̀ẹ́ mi. Ìgbà míì mo kàn lè wo sùúrù, mo kàn lè rí pé kíní kan ó gbé wá síwájú mi ni wípé a jọ ń jẹun. Nígbà míì wẹ̀ mo tún lè rí wípé èmi àti ẹ à ń bẹ létí odò àwa ń ṣeré. Arẹwà, gbogbo tí mo ń sọ yìí ó rọ. Àyìndé, ẹnu ẹ dùn ó bó ṣe ń sọ bíi pé kíni bẹ́yìn ọkùnrin ṣe máa ń sọ nìyẹn. Ó dáa o, kí ni nǹkan pàtó gangan tó fẹ́ sọ fún mi? Mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe. Ìwọ ló ń kánjú. Ibi tá à ń lọ ò jìn ṣùgbọ́n ibi tá a fẹ́ yà òun ló pọ̀. Arẹwà, sórí bó ṣe wà yìí, mo nífẹ̀ẹ́. I love you. Tó bá dẹ̀ lè gbà fún mi, n kò gbà fún mi, mi ò tí mọ tí mo lè ṣe. Àyìndé, o nífẹ̀ẹ́ mi? Bẹ́ẹ̀ni. Kí ni mo gbọ́n? Bẹ́ẹ̀ni. O nífẹ̀ẹ́ mi? Yes. Ó dáa náà o, kí ni ìdánilójú pé lóòótọ́ o nífẹ̀ẹ́ mi? Ọmọdé òmògùn ó pè lẹ́fọ́. Arẹwà, ó dáa wípé o gbà fún mi. You just answer me yes. Ó dáa, mo fi gbogbo ayé mi mo fi fún ọ. Àyìndé, kí ni mo gbọ́ tó sọ yẹn? O fi gbogbo ayé o fi fún mi. Bẹ́ẹ̀ni, gbogbo tí máa jẹ́ àti tí máa dà láyé gbogbo ẹ̀ pátá mo fi fún ẹ. Àyìndé, ṣé lóòótọ́? Bẹ́ẹ̀ni. Àyìndé, ṣé lóòótọ́? Gbogbo èèyàn yẹn ń gbọ́ o. Àyìndé, ṣé lóòótọ́? Wọ́n ń gbọ́. Ìdá náà mo ti gbọ́ o, mo lè ti gbà. Irọ́ ni o. Bẹ́ẹ̀ni. O ti gbọ́? Bẹ́ẹ̀ni. O sì ti gbà? Mo sórí rẹ o. Arẹwà, sọ̀rọ̀ yìí gbogbo ṣe máa ń ṣe. Bí máa ń dàbí pé kò sóbìnrin láyé mọ́. Ṣé lóòótọ́? Ó mọ bó ṣe rẹwà ni. Níṣẹ́ làwọ̀ rẹ̀ ń dún gbin. Àfi bíi pé o bó awọ kò lára ẹyẹ òkín o fi lera ni. Àyìndé, ṣé lóòótọ́? Ìyín sàyìndé, ìfẹ́ mi ti kó sí ọ lórí. Àyìndé tí ń pè é sí ní ṣe pé Àyìndé ti ń yọ ọ́ ó ti ń dọ̀ ọ́ láàmú. Irọ́ o, ìfẹ́ mi ni. Ara ìfẹ́ mi. Sọ̀rí wíwá tó wá yìí. Ẹ̀ẹ̀mejì ń lọ. Ìfẹ́ mi ṣó dá ọ lójú? Ṣó dá ọ lójú? Èmi gan mo ti múra ẹ sílẹ̀ o. Irọ́ ni o. Àti ẹni lé ní ọ̀ tí mọ̀ nǹkan kan. Ń jìn ọ́ o. Nítorí mo kàn ń ṣakọ látijọ́ ìjọ èmi gan nífẹ̀ẹ́ rẹ̀ àmọ́ ó kàn mí kí n ṣakọ sí ẹ díẹ̀ nípa ìsìn tí mo ti wá jẹ́ tiẹ̀ báyìí ọkọ mi ìrílẹ̀ nàìjẹ́ o. Èmi àti ẹ ẹ ṣáà máa wo bó ṣe máa rí àmọ́ èmi má jẹ́ sọ̀rọ̀ kó má dàbí pé mo fẹ́ fi gbogbo ẹnu mo fẹ́ fi sọ̀rọ̀ lẹ̀ kí má wàá mú ṣe àmọ́ tá a bá dórí ibùsùn ọkọ mi ó rí mi ìwọ́gun yóò wá gbádùn mi rí ọtán rí mi tán. àmọ́ orin orígbà bá débẹ̀ ọmọ tó ṣẹlẹ̀ sórí ara mi ti wà lọ́nà ṣùgbọ́n kí àtòsí wọn jẹ́ kí sáré ṣe gà. ọkọ mi ń lò díẹ̀. sáré ṣe gà.
Arẹwà mi. Ọkọ mi ti ṣe tán nu. N ti ṣe tán. Ìwọ ni ká ti bẹ̀rẹ̀ báyìí. Ṣé ká bẹ̀rẹ̀ bí? Irọ́ bá ń kọ́ já wọnú ìyẹ̀wù lọ. Ìyẹ̀wù bá wo ara mi ti wà O lè sọ, o lè lálejò ẹ. Dúró díẹ̀díẹ̀ ní dúró ní sùúrù. Já wọnú ìyẹ̀wù lọ má jà ṣe bá wọn ẹnikẹ́ni lè wọlé nígbà tá a lè rò. Ṣé bí mi mo nílé mi? Ó yé mi àmọ́ báyẹn kọ́. Ọ̀dà mo ti tilẹ̀kùn. Mo ti tilẹ̀kùn. Kíni? Kíni? Inú mi ò yé. Mo rádaràda o. Inú mi. Mo máa fà ọ̀dà sí ẹ̀yẹ́ jàre. Kí ló ń ṣe ọ nínú? Bí tí mo ń ṣe mí nù, mo lẹ́rọ̀ ẹ̀ lé. Dúró sọmọ nǹkan tó mọ̀ ṣẹlẹ̀. Wọ́n padà wá. Jẹ́ sáré délé. Mo lẹ́rọ̀ ẹ̀ lé. Bí tí mo ń ṣe mí nù, ìyá mi ti bá mi pèsè àgbọ́kàlẹ̀. Má fà ọ̀dà sí ẹ̀yẹ́ o. Má fà ọ̀dà sí ẹ̀yẹ́ o. Ó sì wá jẹ́ àsìkò yìí ni ó wà rí. Ilé parọ́ fún wọn. Níbo. Arẹwà. Jọ ọkọ mi. Arẹwà. Mo nífẹ̀ẹ́. Arẹwà. Mo bọ̀ ọkọ mi. Mo rò pé òun sunú sá. Inú òun ló máa pa ọ́ dànù. Olórí burúkú. Ọ̀dà, mo ti ń ṣe fún olórí burúkú. Kí ni ká ti wo? Lórí pé mò ń wá ìwé ìtàn. Mo ti dá burú lérù. Ibi náà mo fi sí i. Ta ló wá lè wọlé wá mú ìwé yìí o? Tí wọ́n sì ti gbé ìpàdé. Ta ló lè wọlé wá mú ìwé yìí? Arẹwà ni o. Arẹwà ló máa jẹ́. Arẹwà ló máa jẹ́. Tí n bá sì mú ń gbé mo gbà lọ́wọ́ ẹ̀. Á mọ̀ wípé nínú kárẹ̀rù ọ̀gá labuké. Mọ̀ pé lórí burúkú ni òbí. Ibi ìlò wà. Àyìndé. Tálá Àyìndé ibo sí Àyìndé. Ta ló ní Àyìndé òṣì? Mo rò pé ó ṣépè fún ọ. Mo rò pé ó lè fẹ́ kú. Ní sùúrù. Sùúrù bíbọ̀. Sùúrù bíbọ̀. Ọ̀gbọ́n mo wá bẹ̀rẹ̀ ṣeré ni. Àyìndé sí mi àti ti níjà ti tẹ́lẹ̀. Àti níjà o. Àti níjà o. Tó bá gbẹ̀yìn ló fẹ́ gbọ́ àti níjà o. Àyìndé. Dákun. Ìwé tó o mú. Ṣé ìwọ ló ní? Ìwé tí mo. Ṣé ìwé tó mú? Ọmọ bí ìwé ọ̀hún ṣe pàtàkì sí mi sí. Àyìndé ṣé torí ẹ̀ ló ṣe wá pariwo mọ́ mi nítorí ìwé yẹn. Ó tó yẹn o. Ó tó yẹn. Ìní sùúrù. Bá ń gbé ìwé mi. Kíá kóyá fún ẹ. Tó bá jẹ́ ní ti ìwé yẹn mo máa fún ẹ, ó dẹ̀ ní sùúrù. Nítorí ẹ̀ ló ṣe wá pariwo mọ́ mi. Kó tó torí. Má bínú ọkọ mi mọ̀ kó fẹ́ràn ìwé náà lọ títí báyìí má bínú. Olówó orí mi àgbè má bínú ọkọ. Má bẹ̀ mí o. Tí ẹ sì jókòó. Mi ò jókòó, má bẹ̀ mí o. Ó dẹ̀ ẹjọ́ tí ẹ sì jókòó. Inú fún wọn kúkú o. Inú bí ọgbọ́n bẹ́ẹ̀ ṣe ni. Ó dá má bínú olówó orí mi. Àyìndé olówó orí mi má bínú. Orí ẹ̀ ló ti wá ń bínú sí mi. Ó tiẹ̀ ti káyà mi sókè. Obìnrin. Kí ló ṣobìnrin má bínú ìyájọ́. Ìsinsìnyí nǹkan méjì tó pé ọláfẹ́ mo ní sí ọ ni o. Kí n jókòó. Ó dẹ̀ pé bí mo yẹ ìwé yẹn ó máa ṣe pàtàkì fún ẹ gan nìyẹn o. Tó fi wá sọ̀rọ̀ sí mi báyìí. Má bínú ọkọ máa wọ. Iṣẹ́ bí mi. Fún mi ní wákàtí kan. Wákàtí kan? Mo ń bọ̀. Wákàtí kan lọ́hùn. Ó dáa. Ewu bí mo ṣe ṣàgídí tó ó sì mú mi wálẹ̀ wíì. Ara sì tù mí. Olówó orí mi. Tẹ̀ máa bá mi fi lè máa gbádùn mi. Ṣé
ṣe ń bọ̀ kú sí. Àwọn ẹlẹ́rìn dòdò tí kò dá mi tí mo sọ fún ọ pé ò sí nílẹ̀ yìí má bá ń gbé wá nù. Ẹ mọ̀ pé wọ́n ò láìkì ẹ̀ bóyá. Mo láìkì ẹ̀. Ìwé tó kọ́kọ́ dẹ́rù lọ. Ìyẹn ní àbá náà ní gbogbo eléyìí wà. Nítorí ìwé. Sọ̀ǹgàdì. Síbi pa ọ́ débi. Ọmọ ti dé yìí. Wo arẹwà lọ́wọ́ rí ìwé yẹn mo fún ọ. Àyìndé o fún mi níwèé. Ṣebí ìsìn tó wọlé wá ó ní ìwé o pẹ́pẹ́sẹ́ ìwé o ń bínú sí mi. Lẹ́nu sísì ló ti á fún mi níwèé. Kò sí ẹni tó máa ṣe tí ò ní kọ́kọ́ fárígá. Wo ìwé lásán bí kí n fẹ́ fìwé ṣe. Kódà tó bá ní kó o fẹ́ mi nílò bẹ́ẹ̀ kó wá ìwé lẹ́lẹ̀ mi pẹ̀lú gbogbo ilé tí mo bá ń bì. Mo fún ọ. Àyìndé sọ́dá olójú. Ó dànù kí bí mọ̀ mu lọ. mọ̀ mu lọ. Kí mọ̀ mu lọ. Mọ̀ mu lọ. Tí ò ní ṣe èyí tí ó sì padà wá mọ̀ bí mi pé ìwé o pẹ́pẹ́sẹ́ o. Ọ̀yà o ti fẹ́ gbọ́ ìlọ́bì kankan mọ́ àyìn ni màá gbé àyìn ni màá gbé ń ti délé mo ti délé. Sàmọ́ gbádùn rẹ̀ gbádùn rẹ̀ lọ. Àyìndé wo lè rọ ọ̀dọ̀. Ẹni bá rí ọ́nsì ọmọ tí mo ní ó yàgò fún àwọn rò bí mo ti ṣe nǹkan kan tí ò dáa fún wọn. Ibi abájọ ayédè. Jẹun tínú rẹ̀ ń dùn ó tún lóun ti bò mí níwèé kí n máa mú lọ. Ayé àmọ́gbà jẹun. Ó ti yé mi. Ibi abájọ ayédè. Mo jẹun. Ayé àmọ́gbà jẹun. Ayé òní fàájì. Àmọ́ pé a lè wú. Ẹ ti kú fún àdúrà. Ẹ sà mọ́mí ọbẹ̀ ti gbọ́mọ lọ́wọ́ ọmọ ti sọ bẹ́ẹ̀ ni ọbẹ̀ ti ṣe ohun tó fẹ́ ṣe. Ẹ sà kí wàá ní nǹkan tẹ́ kó pa lè ṣe torí a lè máa bá lọ báyìí ìjọ kì í túmọ̀ òjíṣẹ́ Ọlọ́run lórí kí lè pa lè ṣe gbogbo tó máa dẹ́kun gbogbo ìṣòro wàhálà yìí gbogbo ìdààmú yìí kí ni solution sà. Evangelist ọ̀nà àbáyọ wà níwọ̀n ìgbà tá a bá ti ní Bíbélì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì ti sọ fún wa wípé òun ò ní fi wá sílẹ̀ títí ọjọ́ náà yóò fi dé. Ẹ̀mí mímọ́ ni atọ́nà wa, ẹ̀mí mímọ́ nìkan náà la gbẹ́kẹ̀lé dájúdájú